kaabo sori eto nibi ta tin se igbelaruge asa ise ati ede yoruba lori eto loni eja la oni awon mi gbe eni aye fe eni aye nle eni aye nke tayi ti won ge be ni eni tayi njufu lowo lowo agbabolu ise agbabolu onise ti won yan laayo won gba bolu fun orile ede germany ati egbe agbabolu Red Bull Salzburg ni ilu Austria. Tawale ni ti mo ki ti mo sa lataaro bene the bull himself gege bi awon ololufe won se ma n pe won awon won so fun awon ni pe ati lanfani lati pe awon ni Borussia nitori pe kini lati saa to nbo won ti lanfani ati darapo mo egbe agbabolu Borussia Dortmund. The ball itself, Karim Adeyemi. Servus Karim. Sofumi, Tani Karim Adeyemi. Agba Olu, Reposas for Ati Germany. Na Servus. Ilu Ogo Oni Karim Adeyemi to one in Nigeria. Ilu Ìbàdàn. Na super. Ìbàdàn kini show, oh yeah, ọmọ Ìbàdàn kini show, so ni kilo jelano ẹrọ si kidi kilo fijo to tun si si ami Ìbàdàn ti a oh yeah, ọmọ Ìbàdàn kini so kilo jelano ẹrọ si kidi kilo fijo ko tun si si ami ah Karim, oh okay, olórin wo lo mọ̀ ní Nigeria tó máa ń gbọ́rin wọn tó máa ń jó sí dada? Bẹ́ẹ̀ni àwọn ọmọ biscuit Davido. Àwọn ọmọ tó ń sọ, oh yeah! So Karim, irú oúnjẹ Yorùbá wo lo fẹ́ràn jù láti máa jẹ? Ìlà àti àmàlà. Fún àǹfààní àwọn olólùfẹ́ ẹ láti Nigeria tí wọ́n mọ̀ pé nígbà wo ni Karim Adeyemi ti fẹ́ wa kó tiẹ̀ bá wa lálejò ká tiẹ̀ kí ká bá ṣeré ká ṣẹ̀fẹ̀ ká ṣàwádà igba púpọ̀ ló ń lérò àti padà sí láti lọ sí Nàìjíríà bóyá láti ẹ̀ ti lọ gbáfẹ́ abẹ́. Láìpẹ́. Bóyá mi náà bá múra gbà ẹ ṣá àjọ máa pàdé àbí kájọ lọ́gbọ́ pàápàá kí mi náà lọ fi yẹ kí àwọn ará ilé kájọ lọ mọ bó ṣe lọ pátápátá. Wọ́n ní kì í dùn kó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oye iṣẹ́ àṣà àti èdè Yorùbá ó ṣe kókó kódà ó ṣe pàtàkì torí olùkọ́ bí ò ṣe torí ọ̀la kò nítorí ìbàjẹ́ kò sì nítorí ẹ̀yìn náà bàjẹ́ ọlọ́ṣun ìfàṣẹ́sì ẹgbẹ́ bí lorúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí alẹ́jọ́ mi ẹ bá ń dárúkọ yí fáwọn ará ilé. Èmi ni Karim Adeyemi. So látọ̀dọ̀ wa ó dìgbà kan náà ire o.